But Baba, if there is not a Trinity, there if it's not the first and the second and the fourth, it means all the orisha are the same. Tí ò bá sí mẹ́ta lọ́kan, tí ò sí alákọ̀ọ́kọ́, tí ò sí ẹlẹ́ẹ̀kejì, ṣé àwọn òrìṣà ṣe bákan náà ni gbogbo wọn? Olódùmarè, òun ló dá òrìṣà, ó sì dá òrìṣà ọba Tálá gẹ́gẹ́ bí igbákejì ara rẹ̀. Àwọn òrìṣà yòókù bákan náà ni wọ́n. He is saying that Olódùmarè creates the other òrìṣà and òrìṣà ọba Tálá is the second in command, but the other òrìṣà they are equal. The same level. Pronto, eu perguntei como é que era a hierarquia então na religião iorubá, se ela não havia uma trindade como no cristianismo, como é que funcionava na religião iorubá? E ele disse que na religião iorubá, Olodumaré criou todos os orixás e que Obatalá é o Ibakedi Olodumaré, que é o segundo em comando, e que todos os outros orixás são todos iguais, estão todos ao mesmo nível.